Praise the Lord. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá, ọmọ àti ẹ̀mí mọ́ àwa dúpẹ́ agbẹ́yìnga àyìnlógo ní orúkọ Jésù gba ọpẹ́ wa. Olúwa ó ṣe fún ààbò rẹ ìdásí ìgbà gbogbo lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa gba ọpẹ́ wa. Olúwa ó ṣe àìsàn coronavirus ó jẹ́ kó gbé wa lọ ó jẹ́ ká ṣègbé sínú ẹ̀ ní orúkọ Jésù gba ọpẹ́ wa. Ọpẹ́ àti iná olùwàjò ṣètò ọgbà bí a ti ń tẹ̀ síwájú olùwàdà rẹ pọ̀ mọ́ wa bá wa ṣe gbogbo nínú orin nínú ọ̀rọ̀ rẹ nínú àdúrà ní orúkọ Jésù Olúwa fi ara rẹ hàn níparí gbogbo kálá ìkáyìn ló ní orúkọ Jésù Kristi Olúwa wa amen. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. We are proceeding in this year 2020 Palm Sunday service as we sing from CAC Gospel in Book in number 287. À ń tẹ̀síwájú nínú ìsìn ti ìsinmi ọpẹ́ ti ọdún yìí nígbàtí àwọn akọrin rere tìjọ Apostolic Kristi orin 287 àti nínú ọlá ńlá rẹ máa gẹ̀sìn lọ lọ́lá ńlá rẹ gbọ́ gbogbo ayé ń ké Hòsánà ya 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 máa gẹ̀sìn lọ lọ́lá ńlá rẹ máa gẹ̀sìn lọ lọ́lá ńlá rẹ. Olúwa ó ṣe fún wákàtí náà èyí tí a ti ń retí láti gbọ́ ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù gba ọpẹ́ wa. Bàbá wa àti ẹ̀mí mọ́ à ń lọ sínú ọ̀rọ̀ rẹ báyìí látòrí ìtẹ́wá Olúwa bá wa sọ ọ̀rọ̀ tí a ó sọ tí àwọn ènìyàn yóò gbọ́ ní orúkọ Jésù jẹ́ kó yí ayé wọn padà ó tún ayé wọn ṣe ògo ni fún Kristi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé òní jẹ́ ọjọ́ ìsinmi ọpẹ́. As we know that today is a Palm Sunday. Tí gbogbo wa ń yọ̀ tí inú wa sì ń dùn. That every one of us we are rejoicing and celebrating. A ó rí i pé ọjọ́ èní oníkálùkù a wà nínú ilé ara wa. We will see that today every one of us we are in our various houses. Wájú Ọlọ́run òun náà ló yẹ kí a wà ní ìparapọ̀
Although we're supposed to converge together in the presence of God. ṣùgbọ́n sí ohun tó ṣẹlẹ̀ èyí tó ń lọ káàkiri ní àgbáyé ó mú kí oníkálùkù kó wà nínú ilé. Due to the epidemic in the world globally, this caused the children of God and every other beings to be in their various houses. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọjọ́ èní ó jẹ́ ọjọ́ má ní gbàgbé fún gbogbo ẹ̀dá ènìyàn àgbáyé. And as we know that today is a memorable day for every living creature. Tí a ń ṣe ìrántí ọjọ́ tí Jésù Olúwa gun ẹṣin lọ sí Jerusalem. That we are marking the day that our Lord Jesus Christ rode on dung, at the back of dung to Jerusalem. Ó gun ẹṣin lọ kú fún èmi àti ìwọ. He rode on dongs to die purposely because of you and I. Ìwé orin wa 287 ó sọ wípé máa fi ìrẹ̀lẹ̀ gun ẹṣin lọ kú. CAC Gospel in Book in number 287 said, with gentleness, drive to the point of death. Kókó ìwàásù tí ò ní gan. The topic for today's sermon, ó ní akọ ẹṣin tí ń sáré gbúurú sínú ogun. Says, a male horse run untamed to the battle. Lesson Jeremiah 8:4-6. Bíbélì kíkà ìwé Jeremiah orí kẹjọ ẹsẹ̀ kẹrin sí ìkẹfà. Text Jeremiah 8:6. Ìwé tí a yàn fún kíkà Jeremiah orí kẹjọ láti ẹsẹ̀ kẹrin sí ìkẹfà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ẹṣin wúlò ní oríṣi ọ̀nà tó pọ̀ fún eré ìdárayá, fún ogun jíjà. As we know that horse is very important for many purposes. One can use it for sport and one can even use it for war. Àwọn ọba, ìjòyè, ọlọ́lá àti àwọn ológun wọn ò yọ sílẹ̀ nínú lílo ẹṣin. The eminent personalities like king, chiefs, noble people in the society, including the warlord, they are using horse. Jésù Kristi ó gun ẹṣin, ó sáré ìje nítorí èmi àti ìwọ kí a bá lè di ẹni ìgbàlà. Jesus Christ, he rode on dung for you and I so that we can be saved. Láti ṣẹ́gun èṣù àti ẹ̀ṣẹ̀. So as to conquer both devil and sin. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé Sátánì òun náà ló ń darí ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. And as we know that devil is in charge, controlling this whole world. Ó wá mú kí ẹ̀ṣẹ̀ kó pọ̀ yanturu. He multiplies sins. Oníkálùkù wá mùkù nínú ẹ̀ṣẹ̀. And everybody is wallowing in sin. A ò bẹ̀rù Ọlọ́run alààyè. We are not take caution because of God. Ẹ̀ṣẹ̀ jogún gbogbo ènìyàn. Sin has inherited the humanity. Lónìí gbogbo ayé àti àwa onígbàgbọ́. Today, all the world and the Christian. À ń gun ẹṣin tí a kò kó ní ìjánu. We are riding on horse that has not been tamed. Yẹni pé èmi àti ẹ̀yin à ń gun ẹṣin ẹ̀ṣẹ̀. We are riding the horse of sin. Akọ ẹṣin tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ẹ̀ṣẹ̀ dídá. The male horse that we are talking of is not other thing than sin that we are committing. Bí èmi àti ẹ̀yin bá ti ń ṣe àìgbọràn, yẹn ni wípé à ń gun ẹṣin èyí tí a fi ń bọ́ sínú àwọn ìpèníjà tí ó lè mú ìdààmú tàbí wàhálà dé bá ayé wa. The moment you and I are committing sin, that shows we are riding on the back of horse that can lead us into trouble. Nípasẹ̀ ìfẹ́ ara wa. Due to the lust of our flesh. Ìwà ipá àti ìpadà sẹ́yìn. Violence and backsliding.
èyí tí ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní àgbáyé lápapọ̀. That has become rampant in the society at large. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Jeremiah orí ìkẹjọ. Let's go to the book of Jeremiah chapter 8. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrin. Starting reading from verse 4. Ó ní ìwọ ó sì wí fún wọn pé báyìí ni Olúwa wí, ènìyàn lè ṣubú ní àìdìde mọ́ ìbéèrè tàbí ènìyàn lè padà kí ó má tún yí padà mọ́ ó jẹ́ ìbéèrè. The Lord told me to say to his people, when someone falls down, doesn't he get back up? If someone misses the road, doesn't he turn back? Àrán wòlíì Jeremiah nípasẹ̀ Ọlọ́run alààyè. Prophet Jeremiah was being commissioned by God Almighty Sí àwọn ọmọ Ísírẹ́lì to the people of Israel fún ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti padà sẹ́yìn. concerning their wayward way in order for them to change. Láti yẹ̀ kúrò ní ọ̀nà Ọlọ́run. Their step has led them astray from the way of God. A wá béèrè wípé ǹjẹ́ ó rọrùn fún ènìyàn kó ṣubú kó tún dìde bí? And the question is being asked that is it possible for a man to fall down and rise again? Ó rọrùn. It is easy. Ènìyàn ṣubú kò dẹ̀ kò tún dìde mọ́. One can fall down and remain like that. Ènìyàn sì tún lè ṣubú kó dẹ̀ tún dìde. One can still fall down and get up. Nígbà tí ènìyàn bá bá oore ọ̀fẹ́ Jésù Kristi pàdé. The moment one obtains the grace from our Lord Jesus Christ. Ó ní kí ó má tún yí padà mọ́, ìyẹn ni pé ó ní tàbí ènìyàn lè padà kí ó má tún yí padà mọ́. Can someone miss his road, his way, without being turned back again? Ènìyàn lè padà. One can still come back. Kọ́mọ̀ èsì tó padà sí ọ̀dọ̀ Ọlọ́run mọ́. One can go astray without coming back to God again. Ènìyàn sì tún lè padà kó tó padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Also one can go astray and still retreat his step back to God. Ẹsẹ̀ ìkarùn-ún. Verse 5. Ó ní èéṣe tí ènìyàn Jerusalem yìí sọ ìpadà sẹ́yìn di ìpẹ̀yìndà láéláé. Why then, my people, do you turn away from me without even turning back? Verse 5. Àwọn ènìyàn wọ̀nyí wọ́n padà sẹ́yìn. These people, they backslided. Wọ́n wá sọ di ìpadà sẹ́yìn láéláé. And they have turned into perpetual backsliding. Ọlọ́run alààyè ó rán wòlíì Jeremiah sí wọn. The living God sent prophet Jeremiah to them. Kò yẹ kí ẹ máa bá a lọ báyìí. You should not continue like this. Ẹ gbọ́dọ̀ ronú jinlẹ̀. You must rethink. Ẹ gbọ́dọ̀ mọ ọ̀dọ̀ ẹni tí ẹ ti wá. You must know your source. Ẹ gbọ́dọ̀ ní ìṣíníyè wípé ẹ ó tún padà sí ọ̀dọ̀ rẹ̀. And you must have an open understanding that you will still return to him. Ṣùgbọ́n àwọn ènìyàn wọn kò ronú. But the people, they fail to think right. Ìyẹn ni pé wọ́n gbọ́n ní ojú ara wọn. They are so wise in their own Wọ́n sight. ṣe ìfẹ́ ara wọn. They are doing their self-will. Wọ́n ní lọ́kàn wípé àwọn ní ara wọn. Having it in mind that they so own themselves. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ̀yin náà lónìí. The same thing goes for you and I today. Ohun tí a ní lọ́kàn òun náà ni eléyìí. We also have the same thing in mind. Ohun tí a ní lérò òun náà ni eléyìí. We also have the same thing in our thoughts. Torí pé a ò ṣetán láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Because we are not ready to come back to God. Wọ́n ní wọ́n di ẹni ẹ̀tàn. Wọ́n di ẹ̀tàn mú ṣinṣin. They cling to idol Wọ́n kọ̀ láti padà. and refuse to return to me. Wọ́n di ẹ̀tàn mú ṣinṣin. They cling to deceit. Wọn ò fẹ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. They are not ready to leave their sin. Ìyẹn ní pé ohun tí wọ́n ń ṣe ó ti dùn mọ́ wọn. What they are doing, they are enjoying it. Ohun tí wọ́n ń ṣe wípé ta ni yóò kò lè sí kò sí ẹni tí yóò yí wa padà. Ìyẹn ní pé wọ́n tẹ̀ ẹ́ síwájú kì í ṣe ọjọ́ kékeré ni wọ́n ti ń tẹ̀ ẹ́ síwájú. Their attitude that I don't care, no one can contain me. They are so engrossed in doing it. Àwa náà lónìí ọ̀rọ̀ yìí ń bẹ̀ mí àti ẹ̀yin wí. The same thing goes to you and I today Nípa pípadà sẹ́yìn about backsliding kúrò ní ẹ̀yìn Ọlọ́run. from God. Ẹ wá já lọ sí ẹsẹ̀ ìkẹfà.
Let's go to verse 6. Ọlọ́run wá ń sọ̀rọ̀ ní pé mo tẹ́tí lélẹ̀. God was speaking here. Mo sì gbọ́. I listened carefully. Ṣùgbọ́n wọn kò sọ òtítọ́. But you did not speak the truth. Ìyẹn nípa mo farabalẹ̀ mò ń gbọ́ wọn. God was saying, I listened carefully. Ní ìsọ̀rọ̀ wọn. Listening to their utterances. Ní ìgbésẹ̀ wọn. Watching their steps. Ní ìwà àti ìṣe wọn. In their way and mode of living. Ó ní kò sí ẹnìkan tí ó ronúpìwàdà. No one have a second thought of turning back. Ẹ jẹ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Let us also examine the nation Nigeria. Ìwà búburú pọ̀ ní àyíká àti agbègbè. Evil doings and many atrocities rampant in every nook and cranny. Bí wọ́n ṣe ń gbọ́ ìwàásù tó. As they are listening to sermons. Tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Listening to the word of God. Tí àwọn ìjọba náà ń sapá tiwọn. And government equally are making efforts. Síbẹ̀ wọn ò ṣetán láti yí padà kúrò nínú ìwà búburú wọn. Yet they are not ready to retreat from their wayward way. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ̀yin náà. Same thing goes for you and I. A ò ṣetán láti yí padà. We are not ready to change. A ò ṣetán láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. We are not ready to go back to God. Àwa ń tẹ̀ síwájú nínú àwọn ìwà búburú, àwọn ìwà tí kò fi ògo fún Ọlọ́run. Yet we continue in our bad and wayward attitude that does not glorify God. Ó ní wọn kò ronúpìwàdà búburú rẹ̀ wípé kí ni èmi ṣe. Not one of you has been sorry for his wickedness. Bẹ́ẹ̀ni báyìí, a rí i pé wọn ò tiẹ̀ pé kí ni àwa ṣe. They have never for once feel remorse for what they have done. Tí Ọlọ́run fi ń bínú sí wọn. That made God to be angry. Kí ni àwa ṣe. What have we done? Tí ìjìyà fi dé bá wa. That brought this problem upon us. Kí ni àwa ṣe. What have we done? Tí a fi ń jìyà tá ò ní sinmi tá ò ní ìfọ̀kànbalẹ̀. That kept us under suffering without any rest of Kò sí ẹni tó béèrè. Nobody has ever asked this question. Lọ́wọ́ Ọlọ́run alààyè. From the living God. Ó ní gbogbo wọn ń yípo lí ọ̀nà wọn. All of them, they are merry-go-rounding in their ways. Bí akọ ẹṣin ti ń sáré gbúrú sínú ogun. Just like horse rushing into battle. Ẹ jẹ́ àwọ̀ lónìí. Let us examine today. Gbogbo àgbáyé pátá. All the world. Àti orílẹ̀-èdè Nàìjíríà. Including our dear nation Ká Nigeria. wá fi ọ̀rọ̀ yìí ro ara wa wò. Let us compare this world. Èmi àti ẹ̀yin. You and I. A jẹ́ akọ ẹṣin. We are like horse. Ètò sáré gbúrú. That are rushing sínú ogun. into battle. Ẹ wo ibi tí a bára wa lórílẹ̀-èdè Nàìjíríà. Let us see where we are in our nation. Nítorí ẹ̀ṣẹ̀. As a result of sin, A ò ná ní Ọlọ́run. we are not concerned about God. Oníkálùkù ń ṣe ìfẹ́ inú ara rẹ̀. Many of us, we are doing our own will. Àìgbọràn wá gba ìgboro kan. Disobedient rampant. Àwọn àgàbàgebè ó gba òde kan. Hypocrites are many. Àìsọ òtítọ́ ó gba òde kan. Untruthfulness are many in the society. Èyí mú ìjìyà wá. And this brought punishment. Èyí mú wàhálà àti ìdààmú wá. This brought calamity and Èyí mú trouble. àìní ìsinmi àti àìní ìfọ̀kànbalẹ̀. This brought lack of rest of mind. Hallelujah. Hallelujah. Tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà. If we observe our nation Nigeria, Kò sí ìsinmi. no rest of mind, Kò sí ìfọ̀kànbalẹ̀. no peace of mind. Ẹ wo ibi tí a bára wa. See where we are. Ilé ìjọsìn. The church The church of God has been shut down. A ò lè jọ́sìn papọ̀. We cannot converge together and worship God Nítorí àìgbọràn wa. because of our sins. Nítorí ẹ̀ṣẹ̀ wa. Because of our sins. Ẹ wo ibi tí a bá ayé ara wa dé. See where we find ourselves. Kò wá sí ìfọ̀kànbalẹ̀, kò sí àlàáfíà. No peace anywhere. Èmi àti ẹ̀yin wọ́n ń sá káàkiri. You and I, we are running hectares. À ń wá olùgbàlà. We are looking for a savior. Ọ̀dọ̀ ta ni olùgbàlà wà? Where can we find this savior? Ọ̀dọ̀ Jésù Kristi. The Lord Jesus Christ. Èyí tó wá sí ayé. The person that has come to this world. Láti kú fún èmi àti ẹ̀yin. Die for you and I.
láti ra èmi àti ẹ̀yin padà. to redeem you and I, Ká lè kúrò nínú ègbé. so that we can leave destruction, Ká lè di ẹni ìgbàlà. so that we can be the redeemed. Ìtorí ẹ̀ náà ni Jésù fi gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sí Jerusalem. Because of this, Jesus, he rode down to Jerusalem, Ó ní máa fi ìrẹ̀lẹ̀ gẹ̀ẹ́sì lọ kú. right gently to the point of death. Ìyẹn bá Jésù Kristi gbé ẹbọ ètùtù èmi àti ẹ̀yin lọ sí orí igi àgbélébùú. It shows that Jesus Christ, he brought a sacrifice of you and I to the cross of Calvary, Kí èmi àti ẹ̀yin ká lè padà sí ọ̀dọ̀ so rẹ̀. that you and I can return to our God. Ẹ wá já wọnú ayé lónìí. Now let us see what is up in the society. Olórí orílẹ̀-èdè ò ní àlàáfíà. The president of the nation has no peace. Gbogbo àwọn tó ń ṣèjọba wa pátá wọn ò ní àlàáfíà. All our administrators has no peace. Agbo ìjọ Ọlọ́run kò sí ìfọ̀kànbalẹ̀. In the church of God, no rest of mind. Àti képe Ọlọ́run alààyè ó wá di ìṣòro. To call upon the name of Jesus become difficult. Àti lójú Ọlọ́run alààyè ó di ìṣòro. To seek the face of God has become difficult. Àti jọ́sìn papọ̀ ní ìṣọ̀kan ó di ìṣòro. To convert together and worship it becomes difficult. Ibi tí a bá ayé ara wa dé This nìyí. is where we find ourselves. Tí èmi àti ẹ̀yin gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Ọlọ́run. And you and I need to return to God. Tí a gbọ́dọ̀ wá sí ìrònúpìwàdà. We need to return in repentance. Ọlọ́run fẹ́ ìrònúpìwàdà èmi àti ẹ̀yin. God wants your repentance and my repentance. Ọlọ́run fẹ́ ká padà sí ọ̀dọ̀ wọn Ọlọ́run alààyè. He wants you and I to return to Him. Kò fẹ́ kí èmi àti ẹ̀yin kó ṣègbé. He didn't want you and I to perish. Òun náà ló fi ògo rẹ̀ sílẹ̀ ní ìjọba ọ̀run lọ́run. That was why He left His glory up in heaven. Ó wá sí ayé láti wá gbà wá là. He came down to the planet to redeem us. Kí ni èmi àti ẹ̀yin ṣe sí nǹkan wọ̀nyí? What are we doing to this? Ó wá sí ayé láti wá jìyà. He came to the world to suffer. Instead ká jòkó ká ronú ara wa. Instead for us to sit down and rethink Lórí ohun tí Jésù Kristi wáyé láti wá ṣe fún èmi àti ẹ̀yin. on the sacrifice of our Lord Jesus Christ. Ṣùgbọ́n nípa àìgbọràn àti ẹ̀ṣẹ̀ wa à ń fi bí sú But Ọlọ́run. due to our disobedience, we are making God guilty the more. Praise the Lord. Hallelujah. Bí ọjọ́ òní ṣe jẹ́ ọjọ́ ayọ̀ tí à ń ké kábíyèsí fún Jésù Kristi, bẹ́ẹ̀ ni a kò ronúpìwàdà búburú wa. As today is a celebration day that we are shouting, "Long live the King," to our Lord Jesus Christ, yet we fail to repent of our evil ways. Àìsàn títọ́ ń pọ̀ sí lójoojúmọ́. Deceit, inability to say the truth are increasing on a daily basis. Orílẹ̀-èdè wa Nàìjíríà kò sí òtítọ́ níbẹ̀. Our nation, Nigeria, there is no truth. Nínú agbo ìjọ Ọlọ́run kò sí òtítọ́ níbẹ̀. In the church of God, there is no truth. Nínú àárín àwa ikọ̀ àti ìjọ Ọlọ́run alààyè, a ò bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Between the clergy, the ministers of God, and the ladies, we are not telling ourselves the truth. Gbogbo rẹ̀ ó dàrú láì gbọdọ̀ wí ohun kan. Everything has been mixed up. Ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ lákòókò yìí bí Jésù ti ń ronú láti gbé ẹbọ ètùtù wa lọ sórí igi àgbélébùú. Let's examine what is happening as Jesus Christ is contemplating of taking a sacrifice. Bẹ́ẹ̀ ni a kò mọ́wọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ dídá. Yet we are not refrained from committing sin. Wọ́n ń pe èmi àti ẹ̀yin bàbá rere bàbá kẹ̀. They are calling you and I the best and the good person. Àpọ́nlé yẹ̀yẹ́. That is a useless honor. Àpọ́nlé tí ò nítumọ̀. Useless and ridicule honor. Bàbá rere bàbá kẹ̀. Bí wọ́n ti ń pe èmi àti ẹ̀yin, òun gun ẹṣin, òun sáré gbúurú lọ sínú ogun. As they are praising us, we are riding on us into a battle. Bí Jésù Olúwa ti ń sáré lọ láti kú fún ìyè ayérayé wa, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ń sáré gbúurú sínú ọ̀run àpáàdì. As Jesus Christ is rushing to die for our eternal life, many also are running into hellfire. Bí èmi àti ẹ̀yin bá wò lónìí, onírúurú òun náà ni à ń dáwọ́lé. If you and I can observe and say, we will see that we are laying eyes on many things. Bàbá ń gbé ọmọ tà, ìyàwó ń gbé ọkọ tà,
àwọn ọmọ wọ́n ń gbé òbí wọn tà, àwọn òbí náà ń gbé ọmọ tà. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí náà nìyí. What we have in society today, father are betraying their children to the point of selling them because of money. The same thing goes for mother. They do the same thing for their daughters because there is no truth in our society. À ń sáré fún ipò. We are aiming to get to position. À ń sáré láti di ọlọ́lá. Aiming at making wealth. À ń sáré láti di ìlú mọ̀ọ́ká. Aiming at become an eminent personalities in the society. Bó tiẹ̀ sọdún méjì péré òun náà ni mo bá fi ní owó lọ́wọ́ tó bá ti mọ̀ mí ó ti tó. If you say, I will use the money and spend it for 2 years, I'm okay so far people recognize me. Bí èmi àti ẹ̀yin ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí. As you and I are doing this. À ń sáré gbúurú sínú ọ̀run àpáàdì. We are rushing into hellfire. Ẹ wo bí ọjọ́ àwọn ènìyàn ti ń kúrú lónìí. See how the lifespan of people is being short. Nítorí ìlépa tí Ọlọ́run ò lọ́wọ́ sí. Because of the pursuit that God is not involved in. Nítorí ìlépa tí Ọlọ́run ò mọ̀ sí. Because of the pursuit unknown to God. Nítorí ìlépa tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Because of human pursuit that God detests. Èyí tí àwọn ọ̀dọ́ wa ta àkóra wa sí lónìí. That our youth are engaging themselves. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ tí a kóra wa sí lónìí. That many are engaging themselves today. A ó rí wípé gbogbo wa là ń sáré gbúurú. We could not see that many of us, we are running into hellfire. Àwọn tó ń lọ sí ọ̀run rere wo ò tó nǹkan kan. Those who are going to heaven, they are scanty. Ṣùgbọ́n àwọn tó ń sáré lọ sí ọ̀run àpáàdì ojoojúmọ́ ni torí pé ìlépa olórí ilẹ̀ alààyè ó ń pọ̀ sí láti lówó, láti ní ọrọ̀, láti ní ìlú mọ̀ká, láti ní ipò gíga. Compared to the large number of people that are rushing into hellfire just to make wealth, just to be recognized, and just to get to desired position. Èmi àti ẹ̀yin gbọ́dọ̀ ronú pìwàdà. You and I, we have to change our mind. Nírú àkókò tí a wà yìí. In a time like this. Gbogbo wa la wà nínú ilé báyìí. Many of us we are hindered. A ò ní orí ọ̀fẹ́ láti kóra jọ pọ̀. We don't have time to confide together. A ò ní orí ọ̀fẹ́ láti gbàdúrà papọ̀. We don't have time to pray together. A ò ní orí ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. No time to listen to the word of God A ò together. ní orí ọ̀fẹ́ láti kọrin papọ̀. No time to sing to God. Ohun tó kẹ́ èmi àti ẹ̀yin kù lọ́wọ́lọ́wọ́ báyìí. The only thing we are left with. Òun náà ni pé bí a ti wà nínú ilé ni. As we are indoor. Ẹ jẹ́ kí a fi ọkàn wa fún Ọlọ́run. Let's commit ourselves, our soul to God. Ẹ jẹ́ kí a máa gbàdúrà. Let's pray meditatively. Láì sinmi àti láì sàárẹ̀. Without weary. Ní àkókò ohun tí a ń là kọjá wọ̀nyí. In a time of this challenge. Ọ̀pọ̀lọpọ̀ yóò padà kúrò lẹ́yìn Kristi. Many people will withdraw from Jesus Christ. Ọ̀pọ̀lọpọ̀ yóò sọ èròǹgbà rẹ̀ nù nínú Jésù Kristi. Many will lose their goal in Christ Jesus. Ọ̀pọ̀lọpọ̀ yóò sẹ́ Kristi pátápátá. Many will deny Jesus completely. Torí ara yóò ti tú ọ̀pọ̀lọpọ̀. Because many will be at ease. Kí ló wá káàkiri? What are you still looking for? Nígbà tó wà nínú ilé. When you are at home. Ṣèbọ̀ ń gbọ́dọ̀ Ọlọ́run nínú tẹlifíṣàn. You are listening to the word of God on TV. Ṣèbọ̀ ń gbọ́dọ̀ Ọlọ́run nínú rédíò. You are listening to the word of God on radio. Sàtánì á wọlé nínú ẹ̀jẹ̀. Satan will enter through this. Àti àrékérekè rẹ̀. And his cunning way. Á fi mú àwọn ènìyàn mọ́lẹ̀. And he will enslave people. À ń la àwọn kan kọjá báyìí. We are passing through different things now. Ìyẹn ni pé ó ń pèsè wá sílẹ̀. These things are preparing us. Ṣé a wà nínú Kristi? Are we in Christ? Àbá ò tiẹ̀ sí nínú Kristi. Or we are not in him? Báwo ni ìgbésẹ̀ wa ti rí nínú ìgbàgbọ́ báyìí? How is our style in Christianity now? Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ ẹlòmíràn ti tutù. Many faith has become cold. Bí wọ́n ti sọ pé kí oníkálùkù kó wà nínú ilé. As the decree has been made that stay at home. Mo rọ̀ wá. And be sitting up. Bí a ti wà nínú ilé. As we are at our various houses. Ẹ jẹ́ kí a kó ara wa jọ. Let us assemble ourselves. Bàbá, màmá àti àwọn ọmọ. Father, mother, and the children. Láti wá ojú Ọlọ́run alààyè. To seek the face of God. Láti ké pe Ọlọ́run alààyè. Call upon God. Láti wá àyè fún Ọlọ́run. To have time for God. Kí èmi àti ẹ̀yin ká má bàa sọnù kúrò lójú ọ̀nà. So that we will not deviate from the way. Kí
èmi àti ẹ̀yin ká bá ṣe Kristi So nínú ìrìn that àjò you yìí. and I will not deny Christ Jesus in this journey. Hallelujah. Hallelujah. Ohun tí a sọ náà ni pé What we are saying now coronavirus is that this coronavirus ó gba orílẹ̀-èdè kan, is rampant ó in the gba world. Nàìjíríà kan, It's common even in Nigeria. kò jẹ́ kí ayé ó ní ìsinmi, There is no peace in the world because of this virus. kò jẹ́ kí ayé ó ní ìfọ̀kànbalẹ̀. No rest of mind. Wọ́n ní ká jòkó sílé. We were being ordered to stay at home. Ẹni tí ó lè fún wa ní ìṣẹ́gun òun náà ni Jésù Kristi. The only person that can give us victory is Christ Jesus. Ẹ wo ní ayé lónìí, àjàkálẹ̀ àrùn ó gbòde kan. Look at the world today. Epidemics is everywhere. Bọ́bá ti joyè àti àlùfáà, The king, the chief, even the priest, ìjọ Ọlọ́run àti orílẹ̀-èdè, the church of God, even the country. a ò ní ìsinmi, There is no rest. a ò ní ìfọ̀kànbalẹ̀. No rest of mind. Kálámà tó kàn. Who next? Èmi àti ẹ̀ka tó ń rìn kiri àmàrà ẹni tó wà. You and I that we are moving from one place to another, we don't know who has been infected. Wọ́n ní ká má bàa wọ́. We were being told not to shake hands. O gbọ́dọ̀ fọwọ́ rẹ kó tó lè ṣohunkóhun. You must maintain hygiene by washing your hand before you do anything. Èyí kò mú ìṣòro èyí tí a ń là kọjá kúrò. But this cannot remove the problem we are passing through. Ẹni tó lè mú ìṣòro yìí kúrò náà ni Jésù Kristi. The only person that can remove this problem is Christ Jesus. Ẹni tí a ń ṣe ìrántí rẹ̀ lónìí. The person we are remembering today. Èyí tó gun ẹṣin lọ sí Jerúsálẹ́mù. The person we are remembering today that rode on us to Jerusalem. Fún ìmúrasílẹ̀ àti kó ètùtù wa lọ sórí igi àgbélébùú. In preparation of taking our sacrifice up to the cross. Onígbàgbọ́ tó ń fi ẹ̀ṣẹ̀ ìbínú, odi yíyàn, èpè, ìbọ̀rìṣà, àgbèrè, ìmọtípara, ṣeré, ogun ẹ̀sìn, ogun akọ ẹ̀sìn lọ́kú. Christian and the believer in the Lord Jesus Christ that engage in anger, malice, adultery, and every other sins. Such believer is riding on the horse to die. Ó jẹ́ ikú ayérayé. And this death is eternal death. Òun náà ní èmi àti ẹni tá a fi ń ṣeré. And that is what you and I are turning with. Tí a gbọ́dọ̀ ronú pìwàdà. And that we need to have everything. Tí a sì gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Jésù Kristi. And go back to our Lord Jesus Christ. Mo fẹ́ kí a mọ̀ pé Jésù Kristi gun ẹṣin torí rẹ fún ìyè àìnípẹ̀kun. I want us to know that our Lord Jesus Christ rode us because of you for eternal life. Kí èmi àti ẹ̀yin ká lè jogún ìyè tí kò ní pẹ̀kun. So that you and I can inherit eternal Ká life. lè gba ó ṣeun ọmọ ọ̀dọ̀ rere. So that we can be commended that you are welcome, faithful servant. Ẹ jẹ́ ká ronú pìwàdà. Let us repent Ká padà sí ọ̀dọ̀ Jésù. and go back to the Lord Jesus Christ. Ọ̀la lè pẹ́ jù. Tomorrow might be late. Ọ̀la lè pẹ́ jù. Tomorrow might be late. Ẹ jẹ́ kí a ronú pìwàdà. Let us repent now. Kí ni o tí a sọ̀rọ̀ lé lórí? What are we? Òun náà ní akọ ẹṣin tó ń sáré gbúurú sínú ogun. A horse rushing into battle. A ti sáré sínú ogun báyìí. We are already rushing into battle now. A ti sáré sínú wàhálà. We are already rushing into problems. A ò ní ìsinmi, a ò ní ìfọ̀kànbalẹ̀. No rest of mind, no peace. Àti jẹ àti mú ó di wàhálà. To eat and to feed well have become problems. Ní gbogbo àgbáyé àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Globally and even in our country. Àyàfi tá a bá padà sí ọ̀dọ̀ Jésù Kristi. Only if we can retrace our steps back to Jesus Christ. Òun náà ni a fi lè rí ọ̀nà àbáyọ. Then we can have a solution. A máa ń kọrin kan látijọ́. We used to sing a song in those days. Ó ní òdọ̀wọ́ rẹ o, òdọ̀wọ́ rẹ o. It's not in your hand. Bí mo bá ṣẹ̀ Jésù, òdọ̀wọ́ rẹ o. If I deny and betray Jesus Christ, it's not in your hand. Irú àkókò báyìí, a gbọ́dọ̀ ronú jinlẹ̀ pé báwo ni mi ò ṣe ní ṣẹ̀ Kristi. In a time like this, we must have the thing that how can I not deny God? Tó o bá tilẹ̀ ṣẹ̀ Kristi nínú ìrìn àjò yìí, The moment you betray Jesus Christ in this journey, ọ̀run àpáàdì ni o. is hellfire straight. Èmi àti ẹ̀yin Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàyè.
a ò ní yọrí eré ìje wa sí ọ̀nà àpáàdì. You and I will not end our journey into hellfire. Fi ayé rẹ fún Jésù lónìí. Give your life to Jesus today. Ọ̀nà àbáyọ kan ṣoṣo náà nìyẹn. That is the only remedy. Tá a gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Jésù. By returning to Him. Òun ló lè gba gbogbo àgbáyé. Only Him can save the whole world. Òun ló lè gba orílẹ̀-èdè Nàìjíríà. Only Him can save our dear nation. Nínú àjàkálẹ̀ àrùn èyí tó ń jà káàkiri. From this coronavirus pandemic. Jésù Kristi wà láàyè. Jesus Christ is still alive. Fún èmi àti ẹ̀yin. For you and I. Mo gbàdúrà ní orúkọ Jésù. And I pray in the name of Jesus. Jésù Kristi yóò gbà wá o. The Lord Jesus Christ will deliver us. Mo kí wa pé a kú ọdún o. I congratulate all. Happy celebration. Àṣeyí ṣe àmọ́dún. As we witness that of this year, we shall witness that of coming year in Jesus' name. Olúwa kó fi ìbùkún sí ọ̀rọ̀ rẹ̀. May the Lord bless His word. Ẹ já sọ fún Ọlọ́run. Let us talk to God. Olúwa. Lord. Nírú àkókò báyìí. In a time like this. Olúwa fi ẹsẹ̀ mi múlẹ̀. Lord, establish my feet. Olúwa mú mi dúró nínú rẹ̀. Let me be well established in Má you. jẹ́ pa ìlànà náà. Never allow me to deviate. Má jẹ́ sẹ́ ìwọ Kristi. Never allow me to betray you, Christ. Nírú àkókò báyìí. In a time like this. Olúwa kó mi fún ẹ̀mí máa ti agbára. Lord, fill me with Holy Spirit and power. Ó yá àdúrà. Prayer. Ó jẹ́ ìmúlò fún àwọn ènìyàn rẹ ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Amen. Ọlọ́run ayé ṣe bẹ́ẹ̀. Amen. Jẹ́ kó ní ibùgbé ní ọkàn wọn. Amen. Ẹ̀mí tí wọ́n mú wọn ronú láti padà sí ọ̀dọ̀ ìwọ Kristi. Ẹ̀mí náà jó wọnú ayé wọn. Mo gbàdúrà ní orúkọ Jésù. Èmi àti ẹ̀yin a ò ní ṣègbé. A ó fi ìjọba ọ̀run ṣe jẹ ní orúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Praise the Lord. Hallelujah. Akọ́wọ́nà. Ìwé wòlíì Àìsáyà. Ìwé wòlíì Àìsáyà. Orí karùnléníogójì. Orí ìkarùnléníogójì. Ẹsẹ̀ kejìléníogún. Ẹsẹ̀ kejìléníogún. Kọjú sí mi. Kọjú sí mi. Kí a sì gbà yín là. Kí a sì gbà yín là. Gbogbo òpin ayé. Gbogbo òpin ayé. Nítorí èmi ni Ọlọ́run. Nítorí èmi ni Ọlọ́run. Sí ẹlòmíràn. Sí ẹlòmíràn. Orí ọ̀fẹ́ Jésù Kristo lọ wa. Àmín. Fẹ́ mọ́ tí bàbá. Àmín. Ìdàpọ̀ tí ẹ̀mí mọ́. Àmín. Ó wà pẹ̀lú wa. Àmín. Ó dì wá mú. Àmín. Ó dáàbò rẹ̀ bò wá. Àmín. Ó ṣíjì bò wá. Àmín. Àjàkálẹ̀ àrùn tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù kò ní jáde wá. Àmín. Nígbà tí èmi àti ẹ̀yin táwọn tó pàdé yóò jẹ́ ti ayọ̀. Àmín. Ògo ni fún Kristi. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah mẹ́ta ní ìdóńkọ. Hallelujah. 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 Ògo.